Awọn oṣiwaju jo genge are Dr. Sikra in the barrister MFR Caridian Fuji ni bi ta wa kata tin tewo gbajo precaution re lori video CD e wo bi baba ti ko mole aha eleyi ga odun ti Fuji pada Dimensional Fuji, Mr. Fuji lori video CD. Fantasia Fuji lori video CD. Aha! Shai Bagbe, music extravaganza re. Bolemode, what your music extravaganza? The truth. Fuji New Wave. Olympic Atlanta 96. Current Affairs. Barry Black 99 USA Tour. Etugbe Yewu lori video CD. Barry in Berlin. Oyinbo ko Fuji. Barry na ni o lori VCD. Fuji Garbage Series 3. Ati new Fuji Garbage. Barry Wonder at 40. Omo di ojo won ti wa dagba ba Yewu ke gbadun e. Bi Barry Wonder you said that at 40. Awa o ewe labo. Moyi lori VCD nikan ni o eni la ni se nla ile ise ti olowo okun lailai ogunluwa ki to trading company limited 645 agege motoro chogunle leko lo pin to ta kaakiri agbaye won tun wa ni 222 agege motoro ni mushin leko 67 railway line idioro mushin lagos ati number 2 oshodi road shop 1 oshodi lagos telephone 003-495-8844 003-308-0695 gbogbo awon ni bari old schools lori video CD nikan ni o ogunluwa ki to trading company limited lo ti ri awon sola ku lodo on dagba ko di body ma o eh lebo won ni body re se o ba fi gba mo eyi to ti file na ni parun gbenga deboye fun won ton re ninu aworin different strokes alabe fe okin tu gbe oke jo je jan gbo mi gbo mi bi mo di nkorin mi je jan gbo mi bi mo di se te ma le bo ti nkorin hey dj jo ma lo be everybody mu jojo men and women mu jojo yoruba rapere oya be ba tin gbadun eyi dogun lo wa ni bo se ni ka gbogba jacket lu fun won ni abo ti do discovery color of vcd jengbe tfs ah sorry jengbe tele bi oke ikolo buruju nu e research ogbeyin o be ni trailer owararo lori audio cd ati vcd ile ise ogoluwa trading company limited lo npe lo ntaka akire agbaye audio cd ati video cd gbenga depoye 645 agege motor road shogunle bus stop ati 67 railway line di oro moshin bode je number 222 agege motor road moshin ati 2 oshodi road shop 1 oshodi lagos audio cd ati vcd gbenga depoye fun won ton jengbe ti ele nta lori igba lo mu ti e bayi bayi oya my dear fun mi loje mu orugbengbe mi Ẹtú wa bá mi gbórin tuntun Fàtáyà Ọ̀gàndé bàbá Mọ̀dínà tún gbérédé. Orin Alhaji Fatai Olowo yọ and his native guitar band lẹ́ ń gbọ́ yẹn o, ẹ léwurẹ wọlé. Ọ̀kan tó rèé Èké àdúgbò ẹgbà. Bẹ́ ẹ bá fẹ́ bú mi, ẹ dojúkọ mi gan ni. Ẹ gbọ́ bá wa kàn yé. Ajá àbálẹ̀ kan tún rèé, ẹ gbọ́ bó ti ń sín, má ṣọ̀tẹ̀ bàbá pé o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí audio cassette àti audio CD. Ó ti wà ní títà níléeṣẹ́ Ogoluwa Trading Company Limited. Bákan náà, orin Àyìnlá Dikitos, Kádàrà Lowó, Àpàlàrè ẹ gbọ́ lórí audio cassette àti audio CD. Orin Ìgúnukó látẹnu Látífù Àtàdá Sẹ́ríkí, Ìgúnukó ni iṣẹ́ mi ló pè yí lórí audio cassette àti audio CD. Bẹ́ẹ̀ lórin ẹ̀mí tuntun tí ò ṣe má gbọ́ látẹnu Adédàmọ́lá Adéṣínà alias Oníbùdó, ẹ̀mí ọ̀run la pele yìí Heavenly Spirit, ó ń tà lọ́wọ́ lórí audio CD àti VCD. Ojúlówó rẹ̀ ọ̀kùnrin tún, mo bẹ̀ lẹ́dàá lọ́wọ́ ẹ̀.